teachers and local government staff across the state have benefited from the state government's sustained payment of gratuities and death benefits. The beneficiaries received their entitlement during a ceremony held at the Local Government Staff Pension Board, State Secretariat, Agodi, Ibadan. The payment follows Governor Iroyin Ipile's recent approval of an increase in the gratuity payment fund from 2 billion naira to 3 billion naira, aimed at accelerating the settlement of retirees' entitlement. In his keynote address, the chairman of the State Local Government Staff Pension Board, Honorable Akim Ige, congratulated the beneficiaries and commended Governor Iroyin Ipinle for consistently fulfilling his promises to retirees since assuming office in 2019. He explained that the payment also covers retirees whose gratuities were outstanding before the present administration came into office, expressing optimism that the initiative would enable the next administration inherit a cleaner pension record. In his opening remarks, the permanent secretary in the Oyo State Local Government fraudsters seeking to exploit them. Meanwhile, the state government has approved the commencement of the contributory pension scheme for workers employed from January 2025. Under the arrangement, the government will contribute 12%, while employees will contribute 8% as part of efforts to strengthen the state's pension system and guarantee a more secure retirement for its workforce. The State Rule of Law Enforcement Authority described the allegations as false, misleading, and capable of inciting public distrust against the authority and the state government. The statement further clarified that the authority's enforcement officers had been following due process and procedures in enforcing the state's open rearing and grazing regulation law 2019, and no officer is authorized to collect any funds in cash or electronic transfers. The authorities noted that all fines are paid into government accounts with official receipts issued. On the alleged incident cited by the private radio station, the statement explained that the authority investigated petitions from the farmers around Ido over the destruction of their farms by herders and found irrefutable evidence of open grazing, which led to an enforcement operation during which 16 cows were impounded at Atowada in Ido local government area on Friday, the 12th of June, 2026. The press statement added that the oilier relied on the provisions of the Open Rearing and Grazing Regulation Law 2026, which stipulates specific fines and jail terms for categories of offenders, in responding when approached by the legal representative of the herders, who have since resolved to settle out of court. The authority further explained that in view of this development, the evaluation report of the damaged farms and farm produce carried out by officials of Ministry of Agriculture and Rural Development formed the benchmark for negotiations, and the sum of 3.2 million naira was agreed upon as government fines and a sum of 4 million naira as compensation for the farmers. The chairman of the State Rule of Law Agency, retired Justice Aderonke Aderemi, charged media organizations to always uphold the principles of fairness, accuracy, and balanced reporting, and verify the authenticity of any news items before disseminating to the public. Family members and friends congratulated the principal of Community High School Ahoru Esiele, Mrs. Rachel Alamu, who was among the correspondents in Ogbomoso. Aderemi Akomu was there, and the files in the details reported by Bimbo Akombi. Other 43 victims of the May 15 attacks on 3 schools in Odire local government area of Oyo State. It will be recalled that the victims were rescued on July 10 after traumatized 56 days in the den of kidnappers. The Thanksgiving, which would have been full of praises and elaborate event, was organized in a solemn way because of the gruesome killing of our vice principal, Mr. Michael Uyedokun, and a teacher in the school, Deacon John Olaleye.
in captivity alongside Mr. Joel Adesina, who was killed on the day of the attack within the premises of LA Basic School, Awuru Esiele. Mrs. Alamu's appearance in the church was the first time after being discharged from the Ladoke Akintola University of Technology Teaching Hospital, Lautech, Ogbomoso, where all rescued victims were taken to for medical attention. Mrs. Rachel Alamu, her husband, Professor Wole Alamu, and other church members appreciated God as they danced before the Lord. So God saw it was God's hand. The release was miraculous. No, but I cannot say this is what happened. And just like that man in Luke who said, Paul, they were asking him, this man is a sinner, this man is this one is that. I don't know, but what I know, I was blind, but now I can see. Returning glory to the Most High, Mrs. Alamu said the Thanksgiving would have involved reception in one of the big recreation centers in Ogbomoso, but the pain of the 3 teachers killed during the attack prevented all plans, adding that the Thanksgiving was mixed with mourning and pains. She appreciated all supportive hands, including religious and community leaders, along security operatives, the Oyo State government, federal government, education organizations, and individuals towards their safe return. In her remarks, the Director, Women Missionary Union, WMU, Nigeria Baptist Convention, Reverend Mrs. Ekunda Yolalili, who led her team to the church to thank God over the life of Mrs. Alamu and other abductees, said the pain aspect of the attack were the 3 teachers who were lost to the deadly attacks. Special prayers were led by the shepherd of the church, Reverend Dr. Wale Olajiri. You can reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. And now before I go, everything just dey go up. No good news for TV or radio again. Now wow. Even the generator where you dey use watch the TV sef go soon quench. Fuel don almost finish. Wetin man go do now? Lọ gba káàdì ìdìbò rẹ o. Go get your PVC. Go get your PVC. O lè kópa o nínú ètò ìdìbò tó ń bọ̀ 2027. Àwẹ̀ go get your PVC. Iléeṣẹ́ tẹlifíṣọ̀n àti rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS ilé akéde ló ń gbé sí wa létí pé yára lọ gba káàdì ìdìbò rẹ kó tó di pé gbígbà rẹ̀ máa tẹnubodò pàápàá jùlọ kó o lè bá a kópa nínú àwọn tó máa fìbò sọ̀rọ̀ sókè lọ́dún 2027. Yára lọ gba káàdì ìdìbò rẹ. Àwẹ̀ go get your PVC. wọ́ọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́bálẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158 stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ile Akede, Orita Basọ̀run Ibadan again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries,
inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book 3300. BCOS, a media giant in a class of its own. Mom, please meet Toluwade. She rules my world now. She does, huh? Does she just find a Yoruba boy? You are Igbo? Igbo! Long! I don't like her. She likes you. I knew you won't be welcome there. He's so cute and intelligent. We are not pursuing you. Just come home. We are just good friends. Really? You are not seeing where my daughter is going. She wouldn't. In one day. In one day. This has got to stop. You know, you are talking to me like this because of a girl, and you expect me to accept her? Ẹ káàsán, mo kí wa kú dédé àsìkò yìí. Mo kí wa káàbọ̀ sórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣeun Akínọ̀ṣun ni orúkọ mi. Iṣẹ́ àwọn òṣèfẹ̀yìntì míì tó fẹ̀yìntì nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ yìí tó lé ní 1,000 kan ló jàǹfààní owó ìfẹ̀yìntì àtàwọn àjẹmọ́nú mìíràn fún àwọn tó ti jáde láyé èyí tí ìjọba ìpínlẹ̀ yìí san. Àwọn tó jàǹfààní ọwọ́ rẹ̀ yìí ló gba owó náà níbi ètò tí wọ́n ṣe lọ́fíìsì àjọ tó rí sọ̀rọ̀ àwọn òṣèfẹ̀yìntì ti ìjọba ìbílẹ̀ èyí tó wà ní sẹkítẹ́ríàtì Àgòdì nílùú Ìbàdàn. Owó tí wọ́n san yìí ló wáyé lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé fọwọ́ sí àfikún owó tí ìjọba ń san fún àwọn òṣèfẹ̀yìntì láti bílíọ̀nù 2 náírà sí bílíọ̀nù 3 náírà tí àfojúsùn rẹ̀ jẹ́ láti san àwọn owó tí wọ́n jẹ àwọn òṣèfẹ̀yìntì sílẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn òṣèfẹ̀yìntì ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ yìí Honorable Hakeem Ige kí àwọn èèyàn náà kú oríire tó sì gbóṣùbà fún gómìnà Ṣèyí Mákindé fún bó ṣe ń mú ìlérí rẹ̀ ṣẹ fún àwọn òṣèfẹ̀yìntì láti ìgbà tó ti dé ọ́fíìsì lọ́dún 2019. Bákan náà ló ṣe àlàyé pé owó náà yóò tún kan àwọn tó ti fẹ̀yìntì kó tó di pé gómìnà dé ipò àṣẹ tó sì fi ìrètí hàn pé ojú iní yìí ni yóò jẹ́ kí ìjọba tí yóò gbà àkóso. Ó ní ojú inú yìí ni kò ní jẹ́ kí ìjọba tí yóò gbà àkóso ní ìpínlẹ̀ yìí bá gbèsè owó ìfẹ̀yìntì kankan lẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé àgbà fún àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn òṣèfẹ̀yìntì ní ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ yìí Olúfẹ́mi Akínwálé àti olórí àwọn ẹmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀jù ní aṣòfin ìpínlẹ̀ yìí Honorable Ṣànjọ́ Adédoyin kí àwọn tó jàǹfààní owó ìfẹ̀yìntì yìí kú oríire tó sì sọ lójú ẹ̀ wípé ọ̀wọ́jà owó tí ìjọba ń san fún àwọn òṣèfẹ̀yìntì náà ni yóò dé àwọn ipò ìdìbò tó kù kó lè rọrùn fún gbogbo wọn láti gbà á. Wọ́n rọ àwọn òṣèfẹ̀yìntì láti lo owó yìí fún àwọn nǹkan tó yẹ kí wọ́n lò fún kí wọ́n sì máa ṣọ́ra fún àwọn oníjìbìtì ẹ̀dá tó lè fẹ́ gba owó lọ́wọ́ wọn lọ́nà àìtọ́. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ yìí ti buwọ́lù pé kí wọ́n bẹ̀rẹ̀ ètò mọ̀dámọ̀dá fún àwọn òṣìṣẹ́ ìjọba fún àwọn òṣìṣẹ́ tí ìjọba gbà síṣẹ́ láti oṣù kínní ọdún 2025. Lábẹ́ ètò yìí, ìjọba yóò máa san ìdá 12 tí àwọn òṣìṣẹ́ náà yóò sì máa san ìdá 8 gẹ́gẹ́ bí ara ọ̀nà láti ró ìlànà ẹ̀ka òṣìṣẹ́fẹ̀yìntì lágbára àti láti pèsè àsìkò ìfẹ̀yìntì tó rọrùn sílẹ̀ fún àwọn òṣìṣẹ́ ọba. Àjọ tó rí sí fífi ẹsẹ̀ òfin múlẹ̀
ní ìpínlẹ̀ yìí ti sọ̀rọ̀ nípa ètò orí rédíò kan nílùú Ìbàdàn tí wọ́n ṣe lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí èyí tó fi ẹ̀sùn kan àjọ náà pé wọ́n ń dẹyẹ sí àwọn Fúlàní darandaran wọ́n ń gba owó tí kò tọ́ lọ́wọ́ wọn àti pé wọ́n ń gbẹ́sẹ̀ lé àwọn nǹkan sí wọn láì bófin mu tó fi mọ́ bí àwọn òṣìṣẹ́ náà ṣe ń ṣe agbára wọn lò. Àtẹ̀jáde tí alága àjọ náà adájọ́ fẹ̀yìntì Adéròǹkẹ́ Adérẹ̀mí fi síta ní irọ́gbu ni àwọn ẹ̀sùn yìí àti pé ó lè mú kí àwọn aráàlú sọ ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú àjọ náà nù. Àtẹ̀jáde ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ àjọ oili ti ń tẹ̀lé àwọn ìlànà tó yẹ lásìkò tí wọ́n bá ń fẹsẹ̀ òfin múlẹ̀ èyí tó de dídá ẹran jẹ níta gbangba tọdún 2019 múlẹ̀ sí àti pé kò sí òṣìṣẹ́ kankan tó láṣẹ láti gba owó yálà nípa fífi ọwọ́ gbà á tàbí fi ṣọwọ́ lójú òpó ìmọ̀ ẹ̀rọ òde òní. Àjọ náà ní owó ìtanràn tí wọ́n ń gbà ni wọ́n ń san sínú àpò àsùnwọ̀n ìjọba pẹ̀lú rìsíìtì tí wọ́n ó já fún àwọn tó bá san lórí ìṣẹ̀lẹ̀ tí wọ́n mẹ́nubà lórí ètò rédíò náà. Àtẹ̀jáde náà ṣe àlàyé síwájú pé àjọ yìí ṣe ìwádìí nípa ìwé ẹ̀hónú tí àwọn àgbẹ̀ tó wà ní agbègbè Ìdó fi ṣọwọ́ sí wọn lórí bí àwọn darandaran ṣe ń ba oko wọn jẹ́ tí wọ́n sì rí ẹ̀rí bí wọ́n ṣe ń da ẹran wọ inú oko àwọn àgbẹ̀. Èyí tó mú kí àwọn òṣìṣẹ́ àjọ náà bẹ̀rẹ̀ iṣẹ́ èyí tó mú kí wọ́n gbẹ́sẹ̀ lé màálù 16 ní àtọwọ́dá níjọba ìbílẹ̀ Ìdó lọ́jọ́ Ẹtì tí ṣe ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí. Àtẹ̀jáde náà fi kún pé àjọ tó ń fi ẹsẹ̀ òfin múlẹ̀ ní ìpínlẹ̀ yìí ń tẹ̀lé òfin ọdún 2019 tó tako dídá ẹran jẹ ní ìta gbangba èyí tó fi àyè gba sísan owó ìtanràn tàbí lọ sẹ́wọ̀n fún àwọn tó bá jẹ̀bi ẹ̀sùn náà. Nígbà tí wọ́n ń fèsì sí ẹ̀sùn yìí amòfin tó náà ṣe àgbéyẹ̀wò àbọ̀ ìwádìí àwọn nǹkan tó bàjẹ́ lórí àwọn oko àwọn àgbẹ̀ náà èyí tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó rí sí ètò ọ̀gbìn àti ìdàgbàsókè ìgbèríko ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tí wọ́n sì pè fún ìdúnàdúrà èyí tí wọ́n ti fi ẹbí àtàwọn ọ̀rẹ́ kí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama kọ̀ọ̀ra lẹ́yìn ìkọlù àwọn agbébọn tó wáyé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Èkó Oríire. Ìsìn ìdúpẹ́ ráńpẹ́ náà ló wáyé nílé ìjọsìn onítẹ̀bọmi Áńtíókù nílùú Ògbómọ̀ṣọ́. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS tó wà ń lo Ògbómọ̀ṣọ́ Adérẹ̀mí Àkànbá wọn péjú síbi ìsìn náà. Ìròyìn tó kù nìyí ẹ bá mi ká lọ. Ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ girama Community High School tó wà ní Aro Ẹ̀ṣíẹ̀lẹ̀ arábìnrin Rachel Alamu lọ sí ilé ìjọsìn ní ọjọ́ Àìkú láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí rẹ̀ sí àti àwọn mẹ́wàá ní ọjọ́ 10 oṣù keje ọdún yìí lẹ́yìn tí wọ́n ti lo ọdún 16 ní àkàtà àwọn olubi ẹ̀dá náà. Ìsìn ìdúpẹ́ yìí ló kún fún orin ọpẹ́ èyí tí wọ́n ṣe láì pariwo púpọ̀ nítorí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Nínú èyí tá a ti rí igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí ọ̀gbẹ́ni Michael Oyedokun àti olùkọ́ kan tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ náà Diakoni John Ọlálẹ́yẹ tí wọ́n pàdánù ẹ̀mí wọn lásìkò tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé náà pẹ̀lú ọ̀gbẹ́ni Joel Adéṣíyan tí àwọn olubi ẹ̀dá yìí dẹ́mi rẹ̀ ló gbàgbóró Ẹ̀ṣíẹ̀lẹ̀. Arábìnrin Àlàmú ló lọ sí ilé ìjọsìn náà fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n ti yọ̀ǹda rẹ̀ ní ilé ìwòsàn ti Ládòkè Akíntọ́lá tó wà nílùú Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n kó àwọn torí kó yọ lákàtà àwọn ajínigbé náà lọ láti lọ gba ìtọ́jú. Arábìnrin Rachel Alamu ọkọ rẹ̀ ọ̀jọ̀gbọ́n Wọlé Alamu àtàwọn ọmọ ìjọ yìí fi ẹ̀mí ìmoore wọn hàn sí Ọlọ́run pẹ̀lú ijó. Nígbà tó ń dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run arábìnrin Alamu ṣe àlàyé wípé ìsìn ìdúpẹ́ náà ni kò bá ní àwẹ̀jẹwẹ̀mu nínú àmọ́ ìpapòdà àwọn olùkọ́ 3 náà àwọn aṣáájú àwùjọ àwọn òṣìṣẹ́ aláàbò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọba àpapọ̀ àwọn ẹ̀ka tó ń rí sí ètò ẹ̀kọ́ àti ẹnìkọ̀ọ̀kan tó lọ́wọ́ nínú bí àwọn èèyàn yìí ṣe gba òmìnira. Nínú ọ̀rọ̀ rẹ̀ ẹni tí í ṣe olùdarí ẹgbẹ́ àwọn obìnrin nínú àgbáríjọpọ̀ ìjọ ńlá onítẹ̀bọmi ẹni ọ̀wọ̀n arábìnrin Ẹ̀kúndayọ̀ Ọlálérè tó léwájú àwọn èèyàn nínú ìdúpẹ́ náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbé ayé arábìnrin Àlàmú fún ààbò rẹ̀
àti àwọn yòókù tí àwọn ajínigbé yìí jí gbé láì náání ìnira èyí tí wọ́n là kọjá lásìkò tí wọ́n fi wà lákàtà àwọn ajínigbé yìí àti ti àwọn olùkọ́ mẹ́ta tí wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìkọlù náà. Lẹ́yìn náà ni olùṣọ́ àgùntàn ìjọ yìí ẹni ọ̀wọ̀ ọ̀mọ̀wé Wálé Ọlájíre wá darí àdúrà. Olúwaṣeun Akínọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. tó o kó jẹ́ níbi tí a rí mọ̀ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún ti ọ̀sán òní àmọ́ kí n tó máa lọ ìgbáyé gbádùn àwọn èèyàn ìpínlẹ̀ yìí ló jẹ́ ìjọba tó wà lórí àlééfà báyìí lógún. Nítorí náà ẹ jẹ́ ká ṣùgbọ́n ìjọba kí àwọn ètò rere tó ní fún wa kó lè wá sí ìmúṣẹ. Aago 8 àbọ̀lálẹ́ ni ká tún pàdé fún àkójọpọ̀ ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Títí àsìkò náà ẹ máa yáṣẹ́. The FIFA World Cup 2026 is here. Watch all 104 matches live on StarTimes from the opening match to the final showdown. And this time, it's not just watching, it's watch and win. Subscribe or buy a StarTimes decoder and stand a chance to win the 10 million naira grand prize plus many exciting prizes nationwide with subscription packages starting from just 4,000 naira. Recharge now via StarTimes app or visit any StarTimes office or dealer outlet near you. StarTimes. Enjoy digital life. wọ́ọ̀kù lọ́rọ̀ọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún ìlú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ni ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress-free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde Oríta Basọ̀rún Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competition, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 58